Gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri àgbáláyé. Orúkọ mi Lukman ọmọ Àyádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹkú jọ méjì jọ mẹ́ta. Sóore níwọ̀n. Sóore níwọ̀n. Ta ni wọ́n ń sóore fún? Ta ló mú lọ́rọ̀ ẹ̀ múlẹ̀ tó ń filé ayé rẹ̀ hàn? Sóore níwọ̀n. Tọkùnrin tọkùnrin ẹ̀wà akọgbọ́n o. Ẹ̀wà akọgbọ́n. Arákùnrin kan bẹ ìdílé Aláyọ̀ ni. Ó ní ìyàwó, wọ́n ṣe wẹ́dìn látọ̀dún tí ètò ti pẹ́ bí ọdún márùn-ún sẹ́yìn. Ọlọ́run sàánú ọmọkùnrin yìí, ó ní iṣẹ́ gidi lọ́wọ́, owó sì ń bẹ lọ́wọ́ ẹ̀. Ó fẹ́ ìyàwó rere, ìyàwó rẹ̀ gan-an, ọmọ onílé ọlọ́nà ni. Ọmọ èèyàn ńlá ni. Tọ́jọ́ pé kò síbi tó bá nawọ́ sí ọwọ́ rẹ̀ ó to níbi tó bá nọsẹ̀ gbà ẹsẹ̀ rẹ̀ ọkà bẹ́ẹ̀. Sóore níwọ̀n rẹ̀. Wọ́n ti bára wọn tó ọdún márùn-ún ṣùgbọ́n ọlẹ̀ ayọ̀ kì í tí ì sọ nínú ìyàwó rẹ̀. Ẹ gbọ́ Yorùbá débẹ̀ wọn ì tí ì finú ṣe wí ní jẹ́bẹ̀ wọn ìbímọ rí. Wọ́n ti ṣe gbogbo tẹ́ẹ̀tì o kò sọ́sibí tù fún wọn ò dé. Wọ́n á ní nǹkan kò ṣèyàwó nǹkan kan ọ̀sọ́kọ́. Wọ́n ń bá rin àjò wọn lọ ṣùgbọ́n o àrùn kan sí ọkọ yìí òun ni ìná àpà láfíṣì gẹ́gẹ́ bí èdè olóyìnbó onífàájì ni kò sí lè tí ò lè ná fọ̀rẹ́ gbogbo ẹni ọba ti bá ń lé ọtí òun lọ̀rẹ́ rẹ̀ gbogbo ẹni ọba bá lábẹ́ igi àánú òun lọ̀rẹ́ rẹ̀ kódà bọ́ bá báyàn nínú mọ́tò ọ̀rẹ́ rẹ̀ ni yóò máa náwó bí ẹlẹ́dà wàá gbọ́ o. Àwọn tí wọ́n máa ṣe fún mi ń gbò kan wọn náà gbàgbò méjì ọsọwọ́dọ̀rẹ́ ẹ̀múlẹ̀ ń sọ̀rọ̀ ayé rẹ̀ fún wọn. Ó wá pàdé arákùnrin kan. Arákùnrin tó wá pàdé nílé ọtí yìí tí wọ́n jọ ń ṣe fàájì látọjọ́ tó ti pẹ́ tí wọ́n ti múra wọn lọ́rẹ̀ẹ́ ẹ̀múlẹ̀. Arákùnrin náà níṣẹ́ gidi lọ́wọ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n iṣẹ́ bọ́ lọ́wọ́ rẹ̀ kódà kò rí lé gbé mọ́. Ọkùnrin yìí wá gbà á sọ́dọ̀ ó ń gbé bíi 3-bedroom ẹ̀tọ́mọ́rí ilé tí wọ́n pè bẹ́ẹ̀ ó ń bá a gbé nu ilé. Ṣùgbọ́n arákùnrin yìí o ìjọba wù ní wálé látọ̀ ọ́fíìsì. Òní sẹ́mínà ọ̀la mítìn ìrọsí ọmọ apá fúyàwó ni. Ṣùgbọ́n ó jẹ́ kó yí arákùnrin ọ̀rẹ́ rẹ̀ tó gbà sínú ilé pé tó bá ti níbi owó kó sọ máa ṣàlàyé fóun wọn máa sọ fúyàwó òun kó máa lọ gbà lọ́wọ́ ìyàwó rẹ̀. Tó bá ti pe arákùnrin yìí yóò ní kọ́ lọ́ọ́ báyàwó òun. Ǹjẹ́ ń gbọ́ mi yé báyìí? Ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí wọ́n bá ń jà arákùnrin ìyá àti ìyàwó rẹ̀ ọ̀rẹ́ tó gbà sílé yìí ni bá wọn parí ẹ̀ débi pé ó ti mọ àṣírí ọkọ ó ti mọ àṣírí ìyàwó ọwá di ọjọ́ kan o. Arákùnrin yìí ó ní ìdí owó ó pe ọ̀rẹ́ rẹ̀. Nígbà tó wá pe ọ̀rẹ́ rẹ̀ ní kọ́ lọ báyàwó òun kó gbowó lọ́wọ́ rẹ̀. Ìgbà tí ọ̀dọ́dọ́ ìyàwó ìyàwó lòun ò ní fún lówó. Màdámù kí ni mo ṣe òun ò ní fún yín? Ó ní sínú yín dùn sí bí mo ṣe wà yín ni. Ó ní kò yé òun máa. Ó ní ẹ̀yin náà wò látijọ́ ọjọ́ yìí owó kọ́ ni problem òun òun jẹ òun mú lóòótọ́ ṣùgbọ́n ẹ̀yin náà wò ọjọ́ tọkọ mi ti wálé. Gbogbo ẹ̀yin bọ̀dá onífàájì tọ́ pé gbogbo ìgbésí ayé yín ọwọ́ rẹ̀ lẹ́ máa kó lé lọ́wọ́. Ẹ kì í fálú ìyàwó yín ìyàwó oníyàwó ní ìjọ yín lójú. Àwọn ọmọ olóṣó ní wà lẹ́nu yín ìyàwó rẹ̀ ọ̀dá mọ́ láti gbò ti fẹ́ ẹ wá gbọ́ o. Arábìnrin yìí wá sọ fún ọ̀rẹ́ rẹ̀ pé kí ẹsẹ̀ pọ́wọ́ tó ń béèrè kò sí. Kí ẹsẹ̀ pọ́wọ́ yìí ò sí o kódà owó yìí ń bẹ kódà iṣẹ́ tó ń wá látijọ́ ọjọ́ yìí ń bẹ lákàtà òun òun ọ̀bọ̀ wáṣẹ́. Ṣùgbọ́n sọ́lẹ̀ ṣe fẹ́ kọ́ fóun ó ní kí ló fẹ́ fún àwọn màdám nítorí pé òun ló lè mú ayọ̀ ọkùnrin yìí ló lè mú ayọ̀ rẹ̀ kú ló lè múnú rẹ̀ dùn torí pé ó ní ìdí owó. Ó ní pé ó wu òun kọ́ bọ́ òun ní àjọṣepọ̀. Màdám
in but a single only thought about so what you know, Limon was a paramo for very poor to what they are called Liaw. Ah! Oh, I will quit a wound, your son. Only inside your company, you. Ever walk down, opening your balloon. In opening, he do. Hey, opening. It's a one only that, believe that. If that's a long time, about Cocole, what Cocole is taking between one way, Ocolo state he booming. A barakuni was a Ululawa. What change the number, Kenny? Oka change the number. Ya wona send the number okun yori ara me ri pe mo ha ti wa je ara kun ri na si ni girlfriend ti be friend tele ti ma wa wale girlfriend koroko re pe mo lai mo pe o ti ba iyawo olori re o ti ba lo e wa gbo o wa di ni ojo kan eni to je iyawo eni ti won gba sinu ile won pade njo kan ati arakunrin yi igba to pade e ba eni iyawo re o won ni be ni kilade mo ti ri ni ti be ati pe oko yin bo lowo oloko ohun ba o e to ndan wa ikiri to won ni ore yin lo fun iyawo yin loyun ko de eni to je iyawo yin ohun lo ba oko ohun wa se arakunrin ni ironi kini koda ti won tun lo si yawo bonkele arabirin yi ba fi photo han okunrin yi ofe le yawire loju titi eyin eyan mi ta ni won sore fun won kilo fun ogbo o fi yawo re le gbogbo oro to ba fe se nile aye re ore lo ma pe ore lo pa si le pamo si lowo tani o le pani mbe muni ti wa nle aye ti won po repete iyawo ti ngbabode foko wa be na oloko ti ngbabode foyawo awon na wa olohun ko saanu gbogbo won gbogbo bi ta ma lo gbogbo bi ta ma bo olohun ma ja ko sowo ota ota le ni ma deyin olohun ma ja ko sowo won ti wa oni soro seun gbogbo sore era ti en te ma sore fu ma dawo re si seduo o re si selere o lere ṣugbọn mo ru eni to sore fun mo ru eni to sore fun sani ti o mo fun ni abẹ ni ti o gbagbode fun sani ti o mo re fun ni abẹ ni ti o gbagbode fun e je ka ma rora si o da ka si oruko mi ni Lukman o ma e dare baba ogbon mo odo agba ka kiri gbogbo agba laaye gbogbo mi ti video wa yi ba de iwo na share ko le je perform elomi ki won rogbon ko nbe apalapa lo ti ji sinu ibe bayi ṣugbọn gba awon ogboro oro lowo ye bi e bayi nko ko je won attack ji akiba ma o be ba fe darapo ma lori WhatsApp 08032983298 akiba wa mo se ba fe bere lori akose jaye yin tabi nkan ba ru yin loju lori irin ajo yin abi fe da wole se kan pe sise yi kin se ni abi kin ma se yi abi baya eti e wa wa ninu pe baya isoro airomo bi ni abi baya arun ara kan ni abi nkan kankan ni e kan si wa ta ba mo npa re to ba je ita mo npa re a da yin lo nje gbadada da bayi nisin te ba fe join wa lori Facebook e lo search fun Life Spiritual Solution 08032983298 le kan si e lo search fun wa lori Life Spiritual Solution 08032983298 e ba orisirisirisirisirisirisi ituma le olowo ye bi ye ni e ba nbe alaye lori ira okan kan ni e ba nbe olohun yo gbadua yin o ti wa ni soro so agbara olohun ti wa ni soro se ogun ta fe olohun o ma se fun wa ori wo ni gbagbode o ire kabiti ise bi pani jama mi ayo lo ba yo ira ba ju na wa ka o to tori pe won ti eke o be ti yo lori okada lo kada ba sunbo ire na ko tun gori okada na ba se ku para won ayo kayo la kere mayo to bi kan ni to.